Orin Dáfídì Kẹtadinlogoji. Má ṣe ìkanra nítorí àwọn olùṣe búburú, kí ìwọ má sì ṣe ìlara nítorí àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Nítorí pé wọn yóò gbẹ bí koríko, wọn yóò sì rẹ̀ dànù bí ewéko tútù. Gbẹ́kẹ̀lé Olúwa, kí o sì máa ṣe rere, torí pé ìwọ yóò gbé ilẹ̀ náà, kí o sì gbádùn ààbò rẹ̀. Ṣe inú dídùn sí Olúwa, òun yóò sì fún ọ ní ìfẹ́ inú rẹ. Fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, gbẹ́kẹ̀lé pẹ̀lú, òun yóò sì ṣe, yóò sì mú kí òdodo rẹ̀ jáde bí ìmọ́lẹ̀ òwúrọ̀, àti ìdájọ́ rẹ̀ bí ọ̀sán gangan. Ìwọ dákẹ́ jẹ́ níwájú Olúwa, kí o sì fi sùúrù dúró dè é. Má ṣe ìkanra nítorí àwọn tí ń rí rere ní ọ̀nà wọn, nítorí ọkùnrin náà ti mú èrò búburú ṣẹ. Fà sẹ́yìn nínú inú bíbí, kí o sì kọ ìkáàánú sílẹ̀. Má ṣe ìkanra, kí o má bàa ṣe búburú pẹ̀lú, nítorí tí a ó gé àwọn olùṣe búburú kúrò. Ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa, àwọn ni yóò jogún ilẹ̀ náà. Síbẹ̀ nígbà díẹ̀ sí, àwọn ènìyàn búburú kì yóò sí mọ́. Nítòótọ́, ìwọ yóò fi ara balẹ̀ wo ipò rẹ, wọn kì yóò sí níbẹ̀. Ṣùgbọ́n àwọn ọlọ́kàn tútù ni yóò jogún ilẹ̀ náà, wọn yóò sì máa ṣe inú dídùn nínú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Ènìyàn búburú di rìkíṣí sí olótìítọ́, wọ́n sì pa eyín wọn keke sí wọn. Ṣùgbọ́n Olúwa rẹ́rìn sí àwọn ènìyàn búburú, nítorí tí ó rí wípé ọjọ́ wọn ń bọ̀. Ènìyàn búburú fa idà yọ, wọ́n sì tẹ àwọn ọrùn wọn, láti sọ tálákà àti aláìní kalẹ̀, láti pa àwọn tí ó dúró ṣinṣin. Idà wọn yóò wọ àyà wọn lọ, àti wípé ọrùn wọn yóò sì ṣẹ́. Ohun díẹ̀ tí olódodo ní sàn ju ọ̀pọ̀ ọrọ̀ ènìyàn búburú, nítorí pé a ó ṣẹ́ ọwọ́ àwọn ènìyàn búburú, ṣùgbọ́n Olúwa gbé olódodo sókè. Olúwa mọ àwọn ọjọ́ àwọn tó dúró ṣinṣin, àti wípé ilẹ̀ ìní wọn yóò wà títí ayérayé. Ojú kì yóò tì wọ́n ní àkókò ibi, àti ní ọjọ́ ìyàn a ó tẹ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n àwọn ènìyàn búburú yóò ṣègbé. Àwọn ọ̀tá Olúwa yóò dàbí ẹwà oko tútù. Wọ́n fò lọ, bí èéfín ni wọn yóò fò lọ kúrò. Àwọn ènìyàn búburú yá, wọn kò sì san padà. Ṣùgbọ́n àwọn olódodo a máa ṣàánú, a sì máa fi fúnni. Nítorí àwọn tí Olúwa bá bùkún ni yóò jogún ilẹ̀ náà. Àwọn tí ó fi bú ni a ó gé kúrò. Ìlànà ìgbésẹ̀ ènìyàn rere wá láti ọ̀dọ̀ Olúwa wá, ó sì ṣe inú dídùn sí ọ̀nà rẹ̀. Bí ó tilẹ̀ ṣubú, a kì yóò ta á nù pátápátá, nítorí tí Olúwa di ọwọ́ rẹ̀ mú. Èmi ti wà ní èwe, báyìí èmi sì dàgbà. Síbẹ̀ èmi kò tí ì rí kí a kọ olódodo sílẹ̀, tàbí kí irú ọmọ rẹ̀ máa ṣagbe oúnjẹ. Aláàánú ni òun nígbà gbogbo, a máa yá ni, a sì máa bù sí i fúnni. Lọ kúrò nínú ibi, kí o sì máa ṣe rere. Nígbà náà ni ìwọ yóò gbé ní ilẹ̀ náà títí láéláé. Nítorí pé Olúwa fẹ́ràn ìdájọ́ òtítọ́, kò sì kọ àwọn ènìyàn mímọ́ rẹ̀ sílẹ̀. Àwọn olódodo ni a ó pamọ́ títí ayérayé, ṣùgbọ́n àwọn ọmọ ènìyàn búburú ni a ó ké kúrò. Olódodo ni yóò jogún ilẹ̀ náà, yóò sì máa gbé ibẹ̀ títí ayérayé. Ẹnu olódodo sọ̀rọ̀ ọgbọ́n, ahọ́n rẹ̀ á sì máa sọ̀rọ̀ ìdájọ́. Òfin Ọlọ́run ń bẹ ní àyà wọn, àwọn ìgbésẹ̀ rẹ̀ kì yóò yẹ̀. Ènìyàn búburú ń ṣọ́ olódodo, ó sì ń wá ọ̀nà láti pa á. Olúwa kì yóò fi lé e lọ́wọ́, kì yóò sì dá a lẹ́bi nígbà tí a bá ń ṣe ìdájọ́ rẹ̀. Dúró de Olúwa, kí o sì máa pa ọ̀nà rẹ̀ mọ́, yóò sì gbé e lékè láti jogún ilẹ̀ náà. Nígbà tí a bá gé àwọn ènìyàn búburú kúrò, ìwọ yóò rí. Èmi ti rí ènìyàn búburú tí ń hu ìwà ìkà, ó sì fi ara rẹ̀ gbilẹ̀ bí igi tútù ńlá. Ṣùgbọ́n ní ìṣẹ́jú kan sí i, ó kọjá lọ, sì kíyèsí, kò sì sí mọ́. Bí ó tilẹ̀ jẹ́ wípé mo wá a kiri, ṣùgbọ́n a kò lè rí. Máa kíyèsí ẹni pípé, kí o sì máa wo ẹni tó dúró ṣinṣin, nítorí àlàáfíà ni òpin ọkùnrin náà. Ṣùgbọ́n àwọn olùrékọjá ni a ó parun papọ̀. Ìran àwọn ènìyàn búburú ni a ó gé kúrò. Ìgbàlà àwọn onídùúró ṣinṣin wá láti ọ̀dọ̀ Olúwa, òun ni ààbò wọn ní ìgbà ìpọ́njú. Olúwa yóò ràn wọ́n lọ́wọ́, yóò sì gbà wọ́n. Yóò gbà wọ́n lọ́wọ́ ènìyàn búburú,
yóò sì gbà wọ́n là nítorí tí wọ́n gbẹ́kẹ̀lé e.